Sunday Igboho rejects 45 million naira donation from diaspora. Hello guys, and welcome to Gist Media TV. If you're watching this channel for the first time, kindly click the subscribe button to subscribe and also click the notification bell to get notified anytime we drop a new video. Recent warning issued by the Central Bank of Nigeria to financial institutions and others against doing businesses in crypto and other digital assets could not stop the fundraiser set up for Igboho. However, Igboho, who said he was into car dealership and investment in the oil and gas industry, reiterated that he had no political ambition and was not fighting to seek any form of popularity. He said, "Yoruba people should be united and stop playing politics with the lives of our people. We deserve to be united, so I preach unity of purpose among the Yoruba people. Our royal fathers, politicians, the youth and the elders should speak with one voice. There should not be dispute in Yoruba land. I appeal to all units to speak with one voice. Our Kabiyesi should speak with one voice. Likewise, the politicians. They should remember history. Our leaders should remember that the first Oyo Empire was mauled down by this same set of people. The second Oyo Empire at Igboho Oyo was equally destroyed by the same Fulani people. This time, our people must be protected by all Yoruba people." Mi olóyè Àfipátá Jagun, ọmọ wọn ni Mọdákẹ́kẹ́, nípa ọ̀rọ̀ Sunday Igboho ọmọ Adéyẹmọ. Mo gbé òṣùbà fún torí akọni ni, akọgi ni tí kìí ṣoje. Mo mọ̀ bí mo ṣe ń sọ lọ, ó sì mọ̀ mí. Mo ní tá bá rí akọni bíi mẹ́ta mẹ́rin bíi Sunday. Yorùbá ọ̀dà jù báyìí lọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan fúnra mi o, Àfipátá Jagun ọmọ wọn ni Mọdákẹ́kẹ́ lé. Àwa ìsáfógun bó bá ti yẹ ó yá, ilẹ̀ Yorùbá wọn ò kó wa lẹ́rú rí. Tí àwọn Fúlàní bá láwọn ò ní gbà láàbọ̀, àwa gan àwọn fún wọn lẹ́kùn. Nítorí pé ìgbà tí wọ́n ń kidnap àwọn èèyàn, kò sí nǹkan tí àwọn ìjọba wa rí ṣe sí. Ìgbà tí wọ́n ń pààyàn, tí wọ́n á gé obìnrin lórí, tí wọ́n á bà sùn, tí wọ́n á gé orí ẹni ẹlẹ́ni, tí àwọn èèyàn ń pariwo, tí wọ́n ń ké, tí wọ́n lọ sí fọ́n, tí wọ́n mú ọba wọn, tí wọ́n ń gbé kọ̀sẹ́ tó sọ̀rọ̀ ńgbà yẹn o. Wọ́n pàdánù. Ìgbà tí eṣinṣin ń jẹ elégbò ni wọ́n rí o. Ìgbà tí elégbò ń jẹ eṣinṣin, ìgbà tí elégbò ń jẹ eṣinṣin ni wọ́n rí o. Ìgbà tí eṣinṣin ń jẹ elégbò, kọ̀sẹ́ tó sọ̀rọ̀ ńgbà yẹn. Wọ́n bọ́ lu Ìbàràpá. Wọ́n dédé wọn á lọ mọ́ kidnap àwọn èèyàn ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n mú ọmọ wọn, wọ́n ń bá sùn. Sunday wá bínú. Àwọn ẹṣin èrè ẹ̀dá títí ilé ayé wọn ó di rádaràda. Wọ́n lọ sunlé ẹ̀ náà. Gbogbo àwọn tí wọ́n lọ sunlé ẹ̀ náà ní gúnugún ẹ̀pa gúnugún ìkádùn òun ò lè kádùn. Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n lọ sunlé ẹ̀ náà, ẹ̀ tó pa kàlàmùgbò kóṣù gbogbo wọn ò ní kóṣù. Òjò lóró náà múgi, òjò lóró tọ́ múlẹ̀. Òjò lóró pé mú gbá. Níjọ́ abá bẹ́ àgbàlagbà rọ tìmọ́lé tí mọ́ títìmọ́ lálámọ̀ mamọ̀. Gbogbo wọn pátápátá wọ́n dọmọnù lọ́sàn gan. Nítorí pé kò fẹ́ kíyà ó jẹ Yorùbá. Ìjà tí Sunday jà kìí ṣèjà bàbá tiẹ̀, kìí ṣèjà aya rẹ̀, kìí ṣèjà ara rẹ̀, kìí ṣèjà ọmọ rẹ̀. Ó ń ja ìjà gbogbo Yorùbá pé kán mọ̀ kó alẹ́rú. Ẹ wo gómìnà wa, arákùnrin Akérédolú. Mo gbé òṣùbà fáwọn náà, ká gbé ọ̀rọ̀ òṣèlú ká gbé sẹ́gbẹ́ kan. Ó rí pé gbogbo ilẹ̀ Yorùbá ká mọ̀ ba Ondo State jẹ́ mọ́ olórí. Ní kí wọ́n jáde gbogbo ọba ni, kò ní kí Fúlàní máa lọ. Ọ̀tí ó pàṣẹ kí ìrọ̀rùn àlàáfíà kó lè jọba ló jẹ́ kí arákùnrin kan gbé ṣiṣẹ́ tán gbé. Èmi bí ẹnìkan olóyè Àfipátá Jagun Olúọdẹ of Omifunland, mo support ti arákùnrin tí wọ́n sọ. Torí pé àlàáfíà ni wọ́n ń fẹ́. Wọn ò fẹ́ pé kí Ondo State ó bàjẹ́, wọn ní kó dàrú. Eléyìí tí Sunday dẹ́ ń ṣe kí àlàáfíà lè dé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Káàárọ̀ Oòjíire ni. Ṣé bí wọ́n ṣe lọ sílẹ̀ Haúsá tí Boko Haram wọ gbogbo bẹ̀ tí wọ́n gbogbo Kaduna gbogbo àwo tí wọ́n jù gbádùn, tí wọ́n dò sàkà igbó Sangisa. Ṣèbí bí Sunday ṣe gbéra yìí, àwọn yẹn náà mọ̀ pé èèyàn ń bẹ ńlẹ̀ Yorùbá, ibẹ̀ ìṣẹ̀lẹ̀ táwọn lè dédé wọ̀ anyhow láti lọ mọ jà, láti lọ mọ bà nǹkan jẹ́. Mo fẹ́ kí bí wọ́n ṣe gba Ìlọrin nígbà níjọ́ àná, ẹ̀yin Yorùbá ẹ má sùn. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀,
àtọ́jọ́ òfòṣogbo ògúnṣọ́ ọ̀fùmọ́dáyẹ́kẹ́ èwí ọ̀fọ̀ ẹ̀dó gbogbo ẹ̀yin ọba lọ́ba ààrẹ ọ̀nà kakanfò Gani Adams ẹ má sùn ẹ dìde ẹ má jẹ́ kí ìyà ó jẹ ilẹ̀ Yorùbá torí pé bí ogun bá dé àwa yóò sáfógun ẹ béèrè ẹ tó mọ̀ mí èmi náà ń pè láti pátájagun ọmọ wọn ní Mọdákẹ́kẹ́ ilé arógun mọ́sánìá ọ̀lọ́dúnmọ́dúdú bàbá lọ́wọ́ ọmọ odò ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́ àlàáfíà là ń wá ẹ̀yin gbogbo gómìnà ẹ lọ ṣèpàdé àlàáfíà inú mi dùn o. gbogbo àwọn ẹ̀gbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé ẹ̀rù ń bà wọ́n kọ́mọ́ jí wọn gbé gbogbo express ọ̀nà Èkó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.